kòkó lọ́fọ̀ọ́ kò dájú bá jà wọ́n mọ̀ kí ni kọ̀lọ̀kọ̀lọ̀ tí kò dé bá pẹ́ yín lọ́wọ́ yín Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ obìnrin mẹ́ta ọ̀dún jọba Àtìbá ọba ládùúgbò ló ọba ọba Adéyẹmí Àtẹ̀dá lóṣì kẹta bàbá Kọ́mílá Ìwọlá òun ló jọba tí gbogbo Ọ̀yọ́ dúró gbà àwọn àjọṣe pé Aláàfin onípìnlẹ̀ ọmọ àgbọ̀nà ọlọ́lá kiri ọmọ Ọ̀yọ́ onípìyàn kọ́lọ̀ rẹ̀ sásìkà àsìkà kọ́lọ̀ ń fẹ́ kò ní Ọ̀yọ́ jẹ́ àdúṣe bí Ọ̀yọ́ làárí ìrọ́bà báyìí wọn ò ní forí balẹ̀ fẹ́ẹ̀ni kankan ọmọ kú ọmọ àrùn ọmọ òwò ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba tó ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba